awon to mo wa mo wa akoni lori pago ni jora akoni ni Portland mi hotel orile akoni ni save jona ti kala jegunle akoni ni Mayflower ni mushi akoni lori oke oyi amelo ni mushi atori oke Chicago atori oke Idioro oyi amelo to pe akoni ni safari ni mushi akoni leroya iroya ote oyi amelo ni mushi oyi amelo to pe ko to daye shadu rara rara aye shadu ta zo omo yelo mi o ti blow shadu ti blow ni ta ba nsoro bo mo ti mo se babu to pe iba e ti bola ba asma mi baba baraka emi o le yaju si ti bola eyin olori buruku te fe ma se promotion te fe ma gbo te enu ekure o fe ye te fe ma bara je paso lo understanding ju gbogbo yen lo o ma pe boya to pe ti lo kose nepa ni o to wa fi electric pe gbogbo won o ma pe mo mo ni baba dola ni ka o se ti bo emi o le fi paso sere